iná ẹ̀yà òyìnbó pèlè kliọ̀ntàn ó jí àgbè kan nínú iná yẹn dálá ìrìnsẹ̀ wa hàn ni kẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ méjì wà tìrè ní kẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ mírin ní èpèrè bẹ́ẹ̀ ọ iná yẹn wà lá ìrìnsẹ̀ hàn ó pọ̀ àmọ́ yìí nu ní ta àárọ̀ àwìn lá nu ní ó jí iná yìí ẹ mú sí tí ẹ bù yàn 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 tó òyìnbó pèlè kliọ̀ntàn òun ní ẹkọ fún lẹ ìtsẹ́ ké iná yẹn ní ẹkú tse lásìkò ìsì àkókò ọlọ iná ni le báni ààyè ẹtukọ ẹsẹ méje ẹsẹ mírin yéé pèlè bẹ́ẹ̀ àpò ọ àyẹkọ àrífọ ní akẹ iná yẹ bù yàn yàn lágbọ̀tán tẹ bù yàn yàn lágbò sìn ẹ òyìnbó tse ó sí fún àkókò fún wí fún ara wa lè tọ̀nà akófò wí ìfẹ ní títí kó ṣe ìtẹ́jú ìkànnì sìn ìrìn yẹn àárín yẹn ẹkó tọ àìkó yín lágbò tán ní àwọn yín lágbò sìn báni wòmí wọn lẹkọ tí wọn àtúkọ mu kẹkẹ ẹlẹsẹ méjì mẹsẹ mẹrin mẹsẹ mẹrún má lẹkọ ọ yẹn wọn yín lágbè òsìn mọ mọ mú iná yẹn ẹbù yàn yàn lágbè òsìn mọ mú sí bí mo sì ọ ẹkọ àmú hàn fún ọni yẹn wà lẹyìn là á fọ ní títí kó ṣe ìtẹ́jú ìkànnì sìn òmẹ kó yín lágbè òsìn wò mu bẹ́ẹ̀ ọni wà lágbè ọni là léwájú mọ́ ẹkọ nífẹ̀ẹ́ ní a ọni wọn kó pàdé yọ ọkọ yín lágbè òsìn lè sìn báni ira mọ iná yẹyẹ bù yàn yàn wọn àpò láti àlòpọ̀ àkùsẹ̀ láti ọmú sí tí a kó gbàgbé fẹ̀ ní àti mú sí torí ó mú sí tí a bù yàn yàn wọn o àwọn ìfọ́ni yẹn là á lẹ́yìn yẹn o sì àwọn ìfọ́ni là á wájú wọn ni fẹ̀ni a ìtì wọn parọ wọn àkó yàkólọ náà yìí ìjọba ọ̀nà yìí òun láti ṣe yọ wọn àyàkó tẹ tró tí wọn àkó mú ọ̀nà mìíràn ọ̀nà yìí wọn mú ni mú iná yọ àbùyànyàn wọn sí ẹ báni wọn yóò ṣe là á tó rí iná yẹn tó àbùyànyàn wọn ẹ̀tò tse pẹ̀lẹ́ tẹ́tò jọ ni àbùyànyàn wọn tẹ kó ẹkọ yín sí bọ́ yín sí ọ tánná wọn yóò là á mí wọn yóò là á lẹ́yìn yẹn ẹyọ fana báni ike náà wà búná yàn yàn wẹ́nìyàn àkùlọ́ ti yọ ojúlewájú wà ní òrò àlẹ́yìn okò láti ọ̀nù yẹn kó dín ya olú ẹ̀ okò láti ọ̀nù yẹn kó dín ya olú ẹ̀ ẹ̀ tó fún olú ẹ̀ láyè tí ọwọ́ ìwé àgbẹ̀ wà nù yẹn kó yín gbà ẹ̀ kó fún yín kó yín alọ ìyìn yẹn wà lẹ́yìn mí yẹn láwájú wọn yẹn fún fana lọ léga yìí báni àyà lo náà yẹ ká tó wọn bá a lò àkọ àmọ̀ fẹ̀ ní níbàá ìwúwẹ̀ yóòyìnbó ní ìdájà ní ẹsẹ̀ títí ọ àkótó àjìfúbẹ̀ pé ìtísẹ̀ márẹ́lógójì ró ni ó pọ̀ táwọn ọkọ̀ àjì márẹ́lógójì ní àtòbọ̀ ìtísẹ̀ ọgbọ̀n bẹ́ẹ̀ alátọ́tẹ́ àmúsífẹ̀ ní ìbá òyìnbó ní báni bá ẹkọ́ àlọ́ bá ní bí a lò tán àkúsẹ̀lá pàwó tí a kọ́ àmúsà fẹ́ ní ìbá tó sì jà ọ́ ọ̀nà dúró fi ni àálẹ̀ kó tọ̀rọ̀ tọ́ni lẹ́yìn wa ọkàn wọn kó fu ṣàkàṣọ àfo ní lápá ni. Mo mọ àpẹẹrẹ fi ẹrọ mẹ́kú rẹ̀ ní àtìtsẹ́ ilé apá ni kó gbé fóònù yẹn lè tọ̀nà yìí pàṣẹ fún apá ẹsẹ̀ atlantique ìgbò ìkéré wemegbo plateau gbọ àtìtsẹ́ nílé ìdítsẹ́ èyí ẹ̀ mọ́ àtó apárẹ́kọ́gbé fóònù yẹn tí a pèlè sanadọ́sọ̀ lè ṣe kìtì ẹ̀rọ ìbí àwọn àtìtsẹ́ ọ́ ni.